mo ṣe wá. Akíjídé o ṣọ́ọ̀bẹ̀lẹ̀ ní àbòròdé. Bílé ló bá wà ní owó ọkàn, bí yàrá ló bá wà ní owó ọdẹ. Dákun máa gbóhùn ẹnu mi. Aya rẹ̀ mà ló ní mọ̀ kí ó ní gbèdégbèjọ. Ọlájúmọ̀kẹ́ ní Olúwa kẹ́mi. Òní lọ́jọ́ ìbí adé orí mi, òní lọ́jọ́ ìbí olólùfẹ́ mi. Ó sì mọ̀mọ́ dákun dábọ̀ bá ń fẹsẹ̀ kan délùú bàbá tó bí lọ́mọ. Akíjídé ò jẹ́ ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ kí n ṣe wàràwàrà mú ọ̀rẹ́ lọ́wọ́ bàbá tó bí ọlọ́mọ. Ọmọ Ìlọrin Àfọ̀njá ní ìyá o. Ìlọrin Àfọ̀njá ní ìṣẹ̀lẹ̀ wọn bàbá tó bí ọlọ́mọ. Ìlọrin mẹ́sùjà ń bá ìlú tó jìnnà síná tó súnmọ́ ìlú jọ̀nà. Ìlú tóbi tó yẹ ò léegun rárá, ẹ̀sìn léegun nílé bàbá tó bí ọlọ́mọ. Akéwùgbẹ̀wù ní iyò aṣàdúrà gbọ̀rẹ́. Àjífikàlà mo jáwọn lẹ́kọ̀ọ́ àríṣe kọ́ńdúkọ́ńdú. Eégún wá múra bó bá dé bí gborí pàkàwá múra bó bá dé jìgbálẹ̀. Sàó lọ́tún àmọ́ ìyọ̀rọ̀ ló sí. Ìlọrin mẹ́sùjà ń bá bèrè kó tó wọ̀ ọ́ torí ẹni bá gbọ́n ní wọ̀lú Ìlọrin. Ẹ̀yin lọ́mọ òpó ògbọ̀ràn bàbá kí ni ẹ̀kọ́ ju ẹ síná. Iná ògbọ̀ràn wọn ní ẹ̀kọ́ ju ẹ sómi. Omi ògbọ̀ràn wọn ní ẹ fi pọ̀ ọtí búburú. Ọtí búburú ògbọ̀ràn wọn ní ẹ fi fọmọ líle. Ọmọ líle tí ògbọ̀ràn wọn ní ẹ̀kọ́ ju ẹ sómu. Tálọ́mọ líle tí ògbọ̀ràn ló kó lé. Àfọ̀njá lọ́mọ líle tí ògbọ̀ràn ló kó lé. Mẹ́bọ̀gùn làfọ̀njá lọ́jà tí ó padà ń wálé mọ́. Tó fi lọ pẹ̀lú Ìlọrin ni wọ́n fi ń pe Ìlọrin ní Àfọ̀njá inú dúdú ìyá. Ẹdìyẹ yógún ẹdìyẹ ń pòkun. Òun lè sọ pé ẹdìyẹ ò pọ̀ mọ́ rẹ̀. Bàbá wọn pẹ́ di ìyẹta wọn ra pẹ́pẹ́yẹ. Pẹ́pẹ́yẹ yọ̀gbọ̀n pẹ́pẹ́yẹ ẹ̀ ń pọ̀ mọ́. Wọ́n ní pẹ́pẹ́yẹ ò pọ̀ mọ́ rẹ̀. Á gbé pẹ́pẹ́yẹ ta ni wọ́n lọ kó. Àwọn yẹ̀yìn méjì ó pa àkọ́jọ. Ọmọ tó tún kàn wọ́n tún tẹ́ pẹ́pẹ́ fún ni. Àgbẹ̀ àwọn tààrọ̀ gbọ́ ọ̀bọ̀ ńlọ́ṣọ́. Wọ́n gbọ́ bọ̀tà wọn ra já àjáǹjẹ́ ní. Àgbájá tààrọ̀ inú. Wọ́n rọ̀ yóò lẹ́rù kan o. Àní wọ́n rọ̀ yóò lẹ́rù kan o. Wọ́n ní kọ́ yín wẹ́gun yan ọ̀yún sọ pé òun mọ̀ yangun. Wọ́n ní kọ́ yín wá rògbà ọ̀yún sọ pé òun mọ̀ kàárọ̀. Ọ̀rọ̀ ní bàbá yìí sọ sọ́ọ̀nù lọ́jọ́ sí tó fi bínú dòdò tó ń sọ. Láṣẹ ń sọ ara Ìlọrin èrò Ìlọrin. Ọba ìlú Ìlọrin ọba ìlú Ìlọrin. Bẹ́ẹ̀ náà yẹ bùnmù bẹ́ẹ̀ náà yẹ bùwẹ̀. Torí ẹrú bàbá yìí lòdòdó ti ń sọ ní gbàgede Ìlọrin Àfọ̀njá. Akíjídé o, mo ti sìn ọ́ dé lọ́rin o. Mo ti sìn ọ́ dé lọ́rin o. Ìlọrin Àfọ̀njá mo ti sìn ọ́ dé lọ́rin. Akíjídé aya rẹ̀ mà lónìí mọ́ wípé ó ti ṣọdún eléyìí náà wà á ṣẹ mi nínú ìfọ̀kànbalẹ̀ àìkú bá àlẹ́ ọ̀rọ̀ o. Ọlájúmọ̀kẹ́ ní wípé ọmọ aráyé nífẹ̀ẹ́ gbà fún lóúnjẹ